filled with your glory. Oh yes, Lord, there is no one like you. Thousands of stars proclaiming your glory every night, every day. Great is your faithfulness, Lord. Morning by morning, new mercies that I see. There is no one like you, Lord. I worship your majesty. Oh,
Titi wa domo, egbona
ìgbà tá wà lọ́mọ́wọ́ àwọn ọ̀tá gbà wá gbé ikú ò pa wá. Arákọ̀rọ̀ tẹ́lẹ̀ ọlọ́dì àwọn tí ò fẹ́ ká wá yẹ rárá. Bàbá ó ṣọ́ wa, òre rẹ̀ yìí ò làkàwé. Láti rákọ̀rọ̀ títí dọmọ ìrìnsẹ̀ ó ṣọ́ wa o, àbí kò ṣọ́ ẹ. Títí mo fi wá dàgbà lágbà. Ìgbà tí mo rọ́ iṣẹ́ ìyanu rẹ̀ láyé mi, mo wá rí pé ọ̀gá òògùn pọ̀. Ìgbà tí mo rò, ìgbà tí mo rọ́ iṣẹ́ ìyanu rẹ̀ láyé mi, mo rí pé ọ̀gá, mo rí pé ọ̀gá, mo rí pé ọ̀gá. Iṣẹ́ ìyanu rẹ̀ láyé mi, mo rí pé ọ̀gá, mo rí pé ọ̀gá, mo rí pé ọ̀gá púpọ̀. Ó ṣe Ọlọ́run, ìwọ ló jẹ́ ké wa yé fò wá dá, àbí kò fò ẹ́ dá ni. Ìyá tó jẹ wá, ó jẹ́ kó jẹ wá pé ó bàbá ó ṣe o. Àpọ̀mọ̀ máa wẹ̀yìn, olùṣẹ́gun fún ni Ọlọ́run, ìwọ ni. Ìwọ ló ṣùbàrẹ̀ rẹ̀ ó bàbá rẹ̀, èyí ni mo ṣe ṣírò fún títí ọmọ orí mi ò gbé. Ìgbà tí mo rò, ìgbà tí mo rò iṣẹ́ ìyanu rẹ̀ láyé mi, mo rí pé ọ̀gá. Báwo ló ṣe gbàtọ́? Mo rí pé ọ̀gá, mo rí pé ọ̀gá bàbá. Ìgbà tí mo rò, ìgbà tí mo rò, ìgbà tí mo rò iṣẹ́ ìyanu rẹ̀ láyé mi, mo rí pé ọ̀gá, mo rí pé ọ̀gá, mo rí pé ọ̀gá púpọ̀. Okun tẹ́nìyàn ń jà lágbà ó pọ̀ jogún ìgbà ewé lọ. Torí ẹni ayé balẹ̀ táyé ò rí mú lógun tó sára ń dojúkọ. Ìdí táyé fi ń lé ni óyé ayé Ọlọ́run mímọ̀ o. Ojú ogun láyé jẹ́ fẹ́ni tó wáyé ò wá ṣe rere. Ẹsẹ̀ mi ló wà, sọ wípé ẹsẹ̀ mi ló wà, ibi gbogbo lọ́wọ́.
For granted, sir. I love you, sir. I love you, ma. Thank you. You don't know what you have done for me. Thank you so much, sir, ma. Thank you. Could you please put your hands together for Jesus in the lives of our father, Pastor Paul and Deborah. Thank you. Oh,
Hallelujah. Tipa ti kuku Oluwa mu mi lo serere Tipa ti kuku Oluwa mu mi lo serere Worship him one more time. Let's worship him. Let's worship him. Lift up your hands and worship him. Glory to God. Glory to God. We give you praise. We give you honor. Me. There's so much to praise God for. We asked for clear weather and we got clear weather. Somebody give God praise. We asked for safety and God gave us safety of all the people here. We want to give God praise. We want to thank the Lord for all that he's done for us. We have many, many, many reasons to be thankful. And we want to bring two men of God to help us give God a word of prayer and praise and thanksgiving. For some closing remarks and a word of prayer, please welcome from Harvesters International,